Ó jọ pé awuyewuye lórí ọ̀rọ̀ ikú gbajúmọ̀ òṣèrébìnrin tíátà tó dolóògbé ìyẹn ALLWELL Adémọ́lá ò ṣetán láti lọ mumi o. Oríṣiríṣi nǹkan làwọn èèyàn ti ń sọ lórí ikú olóògbé náà. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ. Gbogbo nǹkan tí èèyàn bá lè ṣe láyé láti rí pé òun ò kú, gbèrè yẹn ni kó sá, cause ayé máa continue. ALLWELL Adémọ́lá, may your soul rest in peace. Ilé ayé ilé asán, gbogbo 1 million followers lórí Instagram, gbogbo verification, wọ́n verify blue tick, unicorn tick, gbogbo ẹ̀ ti parí báyìí. Gbogbo èmi ni ọ̀gá àwọn kan, èmi ni ọmọọṣẹ́ àwọn kan, gbogbo ẹ̀ ti parí. Now, lady yẹn sì a lot of people tó ń bá sọ̀rọ̀, gbogbo wọn náà gbé picture ẹ̀ lánàá sí tó bẹ̀rẹ̀ sí ní post ẹ̀ tó ń kọ RIP. Ọlọ́run ẹlẹ́dàá, má yẹ kó jẹ́ RIP làwa máa fi lógo. Ẹni tó dẹ̀ ṣẹlẹ̀ sí, k'Ọlọ́run dẹ́lẹ̀ fún, k'Ọlọ́run ṣàforíjì gbogbo nǹkan tó ti ṣe ní kọ̀kọ̀ àti ní gbangba. It's so very sad ń pé igi tó bá tọ́ kò ń pẹnu gbó. Àwọn onígbàgbọ́ sọ ní Bíbélì ni pé a mú olódodo lọ síwájú ọjọ́ ibi. Èèyàn mélòó ló lè gbà kó accept pé torí pé ó jẹ́ olódodo kó máa lọ tiẹ̀. Ọ̀rọ̀ yẹn ní agbára. Àjọ tí mo ti mọ Lady ALLWELL yẹn, mi tí ì rí anybody drag ẹ̀ rí àbẹ́nìkan call ẹ̀ out pé ó ṣe nǹkan kan fóun. Ó máa rọra ń lọ tiẹ̀ ní kó máa ń ṣe nǹkan tiẹ̀. Astaghfirullah, ìmọ̀ nǹkan tó lúkálùkù ń dánwò ní kọ̀rọ̀, ṣùgbọ́n k'Ọlọ́run ṣàforíjì fún. Once again, may your soul rest in peace, and condolence to all our family and friends. It is so sad. Ọlọ́run á ṣàánú, Ọlọ́run á ṣàforíjì fún. Big side lórúkọ mi.